daju daju ni pe lorin ato silu lasan olorun do sege ri alimi logo laye ilu to somali jona jina sina nibi to ti gbe fitira dani lola ilu tolorun fun qurani ati kewu esin logun ton je nibe lo fi je pe ko si ibi a le fi welu maka a fi lorin awi ata fi aya tum bayina tum maqamu ibrahim wa manda khala ukana amina olorun la ma foko fun ogogo fun lo ilorin Sheikh Ibrahim Suli Kori Deyi Oba Awi Yoka Re Agba Ori Olori Ton Ko Jile Ori Tola Unfun Lebu Ori Belu Fasora Oum Ori Ta Fefi Koba Ayi Lori Otaka Ki Wampe Lori Ibe La Beti Jere Ori Ọlọ́run kú àwíyá gbọ́. Gẹ́gẹ́ bí n tí a mọ̀ yín sí ni pé ẹ fi àyè gba àwa ọ̀dọ́ ẹ fààyè gbà wá pé kódà kó ṣe gbà tẹ́ bá tẹ́ bá sọ fún wà ń bọ̀ wá káàkiri sọ kalẹ̀ ní abẹ́wá kì í ní abẹ́wá rí yín ẹ fún wa láyè láti wá ara rẹ̀ ní tó ṣẹlẹ̀ lọ́sàn yìí ọ̀kan nínú àwọn ọmọ ọmọ yín wọ́n jẹ́ olórin àwíyá àgbà ni wọ́n pè orúkọ tó ń dé. Ìgbèrò pé mọ̀sọ̀dún ń bò àwọn àgbàlagbà púpọ̀ àti inú wa ìmú kékeré ni olórin islam ni. Ilé wọn ni wọ́n bí sí àmọ́ ọmọ ìbàdàn ni. Tí màá wá ń kọrin, yóò mọ̀ sọ pé àwọn ara wa nílò rẹ̀ máa kí ara rẹ̀ yóò mọ̀ pé. Ó tí ó lẹ́ tó wá kọrin ní pé òun ní sàárà lọrin o, ọmọ ìlọrin lòun. Ìyá ti gbà wọ́n láyè ọ̀pọ̀lọpọ̀ ìnáwó tá a máa ṣe ní Emirates. Irú ẹ̀kọ́ olórin ni a máa ń sábà pè lọ́dọ̀ àjọ mi dé mi náà kó wọn. Òun lọ wá kọrin lórúkọ yín láì gba sísì. Ó sì kọrin wákàtí mẹ́ta ló fi kọrin. Ìgbà tí bájọ oúnjẹ orin náà àwíyé àgbà yín náà lọ kọrin ó ṣe rẹ́kọ̀dù fún yín lòun fi kí yín kú báńdè. Ọ̀rọ̀ á lóun fẹ́ wá tọrọ àgbáríkà lọ́dọ̀ yín. Àwa tí máa gbọ́ ó sì kọrin wájú jọ ti kọrin fáwà. Kọrin iwájú aláṣẹjú kan ṣe ni nǹkan ọgbẹ́ ọ̀hún rẹ̀. Dájú ni pé lọ́rin yàtọ̀ sílù lásán. Ọlọ́run ló ṣe gèrè álímì lógo láyé. Ìlú tó súnmọ́ lè jọ̀nà jìnnà síná. Níbi wọ́n ti gbé fi ìtira dání lọ́lá. Ìlú Tọ́lọ́run fún Kùránì àti kí ẹ̀sìn gbogbo tó ń jẹ níbẹ̀ ló fi jẹ́ wípé kò sí ibi a lè fi wẹ́lù mọ́ka àfi lọ́rin. Àríyá gbà fi àyà tún báyìí náà tún máa bọ́ ọmọ ìbò láyé máa wà máa ń dàgbà láwọ́ káàná mi náà. Ọlọ́run máa fòkó fún ọgbọ́jọ ìfọ́lù orin pẹ̀lú ọba ṣe ipò. Òbí ra yín máa fún yín kọrin náà ni ọba. Àwọn ìyókà ẹ̀ agbọ́rin. Ọlọ́run tó ń kọ jìnlọ orin. Tọ́lọ́run fúnlẹ̀ bù orin. Pẹ̀lú fọ́sọ́ àwọn orin. Tá fẹ́ fi kọ́ gba ìlọrin. Ó tọ́ka kí wọ́n pẹ̀lú orin. Ó tọ́ka kí wọ́n pẹ̀lú orin. Ibẹ̀ lágbó ti jẹ orin.
afigba kan jara ilori ko pese abe omo ilori ife ni ka ma yore folere ka le botore ise wa ni bada ore la wa ti ma se sore beje mori ise dupe fun lori ka je wa pepe o la ma afigba fun o gbogbo fun ilori o omo ba se ifo Oh, my God.
fi gba kan jara ilorin ba to so wa do mo ilorin ife ni ka mo yore folore kale botore ise wa ni badan ore la wa fi ma se sore lo ja morin se dupe fun lorin ka jo apepe Emi ti mo bele mu pele won o gbodo pe yanrin loruko